kini opa keta mi o mo ni nibo ni oba ta lati ri ewe awo otu ifeja emi o mo nje eyin mo aro aye oto fi orun o fese mejeji tele nile awo orun mi la emi o ga lo nje be oya le nu lopolo mo pe eyan le je afobaje nile yoruba ko ma mo esisi awon olohun keke e ka fi enu ji afobaje la san ara eyi ti e wa ba asa ti ise wa ni afrika de ni lo le wa pa fun awon eniyan ti ben America ni e kan gbe akun ati leke oye sorun lasan lasan e ri ru kere re bo ti dabi ti chuku agbado baye gbontan lapandede ko je ko wa lara awon loye irara tori die lo mo ninu asa ti se ati jinle se ise isegun yan dudu o to ni mi o kawe to o tugun ti mo mo o mo ida merin le ala fopin na abi gan tin poruko won ti jo ti mo ti goruko re bayi mo ti mo wi pe o ni pe para re trafo pin lo to lo pa fiti lara re ni opa ah wo lo mi mi pe se mo maro aye odo fi orun o fese mejeji tele ni lawo orun mi la abi ni mo gbogbo yin bayi ni okun to ah inu yin gbogbo yin lo ma bu o se mo ko letter si yin ni pe ke pe ke wa kimi se mo ni mo fe wonu egbe yin mi ke to ka so lorun tele wa kimi kaabo leyin osu merin ti mo ti de te ko leke sorun bi topolo te wa te muru kere lowo bi ese ayan ah lo mo fe o lo mo fe o lo mo fe o ah pandele iya gboye ga Ah. Kilo de kilo shele. Baba, sebi tin pa se ti fe jeun ka lo gbojo yin wa. Mo ti mo bi ti mo ti sasise o. Mo ti mo bi ti mo ti fese ko o. Mo ti mo bi ti mo ti ki Jesus sa dariji mi ni o. Ki le se. Ki Jesus dariji mi ni o. Baba, ki lo wa se owo yin to tin royin lati ekan. Eh? Se se pe fi gba nkan ngba te fe wonu yara wa. Emi na fe so be. Se esubu ni. Ese. Mi o subu. Inu lo bi mi o. Inu lo bi mi. Alagba si kimi ni lo. Oni mo binu. Ki mo be ni kankan ja. Abe ma ri nkan. Abuku tan fi kan mi. Abuku tan fi kan mi lo bi mi ninu. Ese abe n ba Jesu ko mo binu si mi. O dariji mi. Baba. Welcome sir. Bawo. Ki lo sele o subu lenu ona ngba tan fe wonu yara wa tawon alejun yen ti lo mo ro pe eni a olowo a fe ti apa won subu bawo ki lo ko won lese rara o dia pastor ah really mo nkan to sele boya won subu ni a ti mo ah alagba alagba won o subu o won o subu o fa paro o mo fe nu ko ni o mo fe nu ko ni o ki Jesu sa dariji mi o se ri nigba ta won afopin na wa o gbe bere ti won be lowo mi ko ye ki n da won lohun alagba se lo ye ki n je kan so gbogbo ohun ti won so tan ki won ma lo ki fi won le kan ma lo amo nigba ti won wa be lowo mi idi meta opatere olufi ogbe mo wa da won lohun mo wa so fun won wi pe meta ko ni ota papa pere olufi oge o pe idi meta ko o pe idi meje ni o mo ni idi meje ni odu opa tere olufi ogbe o mo ni meta akoko ni tawo funfun mo ni merin to ku ni tawo dudu alagba egbo so ye kin tun mo ko mo ni asiri awo leyin igba ti mo ti gba Jesus aye mi ti mo ti di si aji irere abe ri mi bayi ah ki Jesus a dariji mi ni je dariji mi ni baba se bi mo kilo fun yin pe ohunkohun to ba nkan so ke ma da won lohun exactly alagba ba mi dele iya gboye ga iya adua e ba nbe Jesus pe ko fi ye denu ko dariji mi pe won o tun da so oru e soro mo enu lo bi mi
abuku ta fi kan mi lo dun mi e ba so fun jesus ko dari je mi o du se ru e mo owo yin ro mi se ka ma gbe yin lo hospital obi egbo ah seri mo so mo ti so fa won baba agboyega mo no ro le wo san ko yi o ko sa ba nbe jesus ko dari je mi ni o mo ba ti be bayi o ba ti gbo o ti tan ba mi kini oro te so si akobi na ki lo ni se pe lowo yin e de le isubu andele o ti ye mi o ti ye mi sori gbara bi jo wa o fe na mi legba kori mi na legba alagba won tu ran si gidi wa kori mi se ni kankan awon bi won ninu tude yo si mi loju orun se inu yara e lojo na si o na jo na ni sugbon awon afokun na won ri mi mu bawo ba ti mo da ibere tan bere tan na ba kimi ni ki olori awo won kimi ni ki olori awo alagba won se kimi tan lo lagbaye olagbaye lo ba foruka ere bo mi lowo bi bo to bo mi lowo bayi lowo ba ro mi owo un lo ro mi ni o se gbe mo yi o owo un ni o se gbe yi o un lo ro mi yi o ki jesus sa dariji mi o to ba de be ni oni dadi boyega mo mi boyega e ti ti ba kan ba dura fun ko dariji mi ni oruko jesus oluwa ati olohun wa oba to po ni ipa ati agbara oba to ni agbara to n pase to n duro apalase ni wakati o pe gbogbo ohun to ba ola yi o tan ola yi o tan ah alaga e tu wa mi debi abi bo le se mo le mi abi tani mo nwo emi na ni emi ta jo soro ni egbe odo le meji bayi nigba ti o bere bi mo ba mo ile re mo so fun o pe mo mo daada mo so wi pe won o wa ki o laipe asiko te wa wa yi ara ni mi ara mi o pe nigba ta won alejo to wa ki mi awon afopina lo se wa lo se lo tan bayi ti mo goke wa si mo yara owo mi wuwo birin gbogbo gungun re bere si san mi ola yi o tan abejoye nje o mo mi bayi o mo yin pupo o o sa kan mo wi pe eyan pataki kan ni yin lawujo mo si mo pe abi ta mo wo yi ta le yi o ta tu le ta le ta ni yi o emi ni mi o je ki owo aye o te o emi ni eni tin gbeja re lati ojo yi wa emi ni mi o je ki ba mi dele o da o pada si ajibogun ti mo ni ki alagba pastor o gba o sile emi ni o je ki egungun gbonra bi ojo na legba emi ni o je ki sigidi adanu igun fi egba owo re na ti mo da pada sodo abere aje to ran wa si o emi ni o je ki awon bi won ninu na ni kumo arun to gbe wa emi ni olugbeja re lati ojo ti o ti fi aye re fun mi gege bi oluwa ati olugbala re abi abeyin ni eyin ni jesu bene ola yi o tan abejoye emi ni olugbeja re jesu kristi omo olorun olugbeja mi oya dide joko je ka soro ke dide nje omo idi ti oruka ere ti olagbaye fi bo lowo fi ran bayi
olugbeja mi mo binu ni mo binu si won ni ala alagba ti so fun mi oni mo binu si won ki mo si ba won ja ki mo si fesi sin gbogbo ton ba ti so gbogbo ibere ton ba bere mo da won lohun ti mo sa igboran mo sa igboran se ke sa dariji mi ni ke fi yedenu ke dariji mi rara ola yi o tan ki n se pe nitori pe o soro si won nikan igberaga aya re lo mu ki o da won lohun gbogbo ibere ti won bi o leyin ti mo ti kilo fun pe o gbodo da won lohun ibere kankan mo ran iranse mi si o lati kilo fun mo tun ran omo re ba mi dele si o ki o kilo fun ki o ma fun won lesi ibere ti won bi o ṣugbọn emi igberaga imo ijinle awo ile yoruba to ni mu ogba gbe gbogbo ikelo ti mo fun won yesu olugbeja mi e mo binu si mi o e mo binu si mi omode imori je ko mo ra lowo e fi edenu ni e dariji mi ni mo ri pe agbara re ko ni le gbe gbogbo igbega ati ogo ti a ti pese sile fun ise iranse yi okan re se ye bi si mi ju ise iranse re lo ah olugbeja mi du ah wo e dariji mi ni o baba ni bi ejo se gun to la se dana sun a sun gbogbo le na e gba mi bi mo se ri ni e fi edenu oluwa n wo agberaga loke rere ṣugbọn fi ore ofe fun awon onire oluwa mi olugbeja mi nbe to mi gba ki le gba mi si ola yi o tan abejoye mo to ogba be ba to mi gba e gba mi lagbatan ni agbatan la gbo le e gba mi lagbatan ni me be mo baye mi se ri tele olugbala mi le mo baye mi se ri tele ege kan bayi lori ke gbi keke lemu keke baje o se to aye mi ti faya bi aso tele ati ona re wa lowo yin e dariji mi mo ti dariji o laye o tun abejoye ṣugbọn okan re se iye bi iye si mi ju ise iranse ti mo ni fun olugbeja mi seri eni eleni oni gba se yin se o eni eleni oni gba se yin se o se e ti je n bere ise ona ki n se debi kan ke to gba lowo mi ha ba se mbe mo ko mo sese bere ise iranse o ni mo ti waasu jina ise iranse iya jinre te gbele na mo sese bere ni mo i se debi kankan mo ti lago kakiri arin ilu mo ti pe pade mo ti se soji e dariji mi ni olugbeja mi.